here live to celebrate our father in the Lord, Prophet T.B. Joshua, who just passed on the 5th of June 2021. As you can see, we have a lot of you gathered here to celebrate our father. His memory will continue to live in the lives of the multitude, especially people from Akoko, from Ondo State, and world at large. If we are to say one or two things about our father, we all know through the Emmanuel TV has transformed a lot of lives within and abroad. And I'm here with the youth, and I'm about to interview a couple of them. Bakabadele wataseru kale aonu omije wanu ao pẹ̀lẹ́ wọn mi wọn ao dade oko aonu omije wanu bakabadele aonu omije nukuro lójú wa tí ayọ̀ dípò ẹkún ayé ní ìpínyà wa. Bàtà bá pàdé rẹ̀ ní tẹ́ lókè ọ̀run. Aonu omije wanu. What is your name, sir? My name is Ifeda Adisoji Olomolaton. What are we doing here today? We are mourning our beloved prophet, Tebitope Balogun Joshua. And as we can see, a lot of youths are gathered. What has been the experience so far? The experience the youth has had in the time of our father. Okay, I won't bug you with much word, but I need to mention one thing. If I'm not going to bug you with a lot of things, then I need to mention one. TB Joshua has really been a role model to a lot of people. And to be precise, I don't want to talk about electricity, I don't want to talk about the aged ones, I don't want to talk about most of the people that collect salary, I don't want to talk about those people that TB Joshua feeds. But I just want to be precise that TB Joshua is the founder of Akoko Youth Forum. Thank you very much. And you already mentioned what our father has done in the past. And I want to ask, we can see a lot of flyers going around saying, bring our father, or what does it mean? Of course, we have a challenge about the burial of our beloved prophet, and the challenge is where he is going to be buried. Of course, everybody that are originated from a particular place are supposed to be buried in their hometown, most especially if they are well known, if they have done well for their home. And we are agitating for his burial ceremony to take place in his hometown. As far as he recognizes his hometown when he was still alive, he has done well to his hometown when he was still alive. We just think the best thing to happen to him is for him to be buried in his hometown. But of course, we are hearing a lot of insinuations that he's going to be buried in Lagos. Of course, synagogue was founded in Lagos, and we just think he should be buried in his hometown. But of course, if they insist they are not going to bury TB Joshua in his hometown, they are going to protest. We are going to protest. We are going to do a lot of things that is going to cost more. It's going to cost government of the federal government of Nigeria more than they ever think. So we are expecting them to bury our beloved prophet in our hometown. My name is Comrade Ife Ajibua, and I am the National President of Akoko Youth Forum. Thank you very much. Please, what are we doing here today? Actually, this is like paying the last respect for our father, the late Prophet Tebitope Balogun Joshua. So like we are mourning him, we lost him, so we're just paying our last respect. We are having a walk, as you can see. I can see a lot of people gathered everywhere, and it's we really need to know what our father has done so far to make a lot of youth come out on this great matter. Actually, that is one thing I do tell people that according to Yoruba word, Iko Odajo and Odoshu, you never can know anybody will live. This person has contributed vehemently to the development of Akoko in terms of electricity. He was the only person that came to our rescue. In terms of security, he was the only person that gave all the police stations vehicles and ammo tanks. He came here in terms of feeding, he fed everybody. So who are here? We are trying to like pay our last respect. You can see almost all the youth in Akoko are here gathered because of him, because he was a giver.
What I can tell everybody across what I said earlier is that Ikú Odajo and Odoshu, everybody should be a giver. Let's all do good because we never can know what will happen tomorrow. We are very sure that what this man has done is what has made everybody to be here today. We are telling everybody, let's just be good. Thank you. I can say that Senior Prophet TB Joshua is a world citizen. He's not for only Akoko, he's not for only Nigeria, he's not for only Africa. You know, even if you see the white, they were crying for the departure of our beloved. So I can say that the man is an international man. Though one popular day say that it is you only value what you have when it is not with you. But by the time we lost the man, we know that the man is very cogent to us. Yeah, àwọn awuyewuye kan wà ní ìgboro nísìnyí pé àwọn kan sọ pé kọ́ pé bàbá wálé àwọn kan ní kó fi sílẹ̀ sí gẹ́gẹ́ bí ara àwọn tó ti bá a ṣiṣẹ́ rí kí ni àmọ̀ràn yín àti ìwòye yín sí ọ̀rọ̀ tó ń lọ nígboro wípé ẹ gbé bàbá wálé ẹ jẹ́ ká fi sílẹ̀. Àmọ̀ràn mi ni kí wọ́n gbé bàbá wálé fún bẹ́nẹ́fìtì ti àwọn ọmọ ìlú torí pé. Ẹ dápẹ́ má bínú níbi tẹ́ ẹ dé dúró yẹn ẹni kan gbé bàbá wálé ṣé nítorí pé ẹ jẹ́ lára àwọn òṣìṣẹ́ wọn àbí torí pé ẹ jẹ́ ara àwọn ọmọ ìlú tí bàbá ti wá. Mo jẹ́ ọmọ ìlú tí bàbá ti wá mo dẹ̀ jẹ́ lára àwọn òṣìṣẹ́. Kí lẹ wá rò pé tá a bá gbé bàbá wálé àǹfààní wo àbí ìwòye wo lẹ rò tó lè wà sáyé lẹ́yìn ìgbà tá a bá gbé ara yòókù bàbá wá sílé wá sí. Ìgbà tí bàbá wà láyé fún ìpinnu bàbá fún Arigidi ni pé Arigidi return to Jerusalem. Bí ẹ mọ̀ Ọlọ́run ló ní ẹ̀mí ẹ̀ ìgbà tí ó dẹ̀ wá dúró tó ń bá gbé òkú bàbá wálé that is opportunity fún wa láti torí lẹ́yìn òkú bàbá because àwọn èèyàn sì believe pé bí ó ṣe kú òkú ẹ̀ iṣẹ́ ìyanu náà ni ó wà lára ẹ̀ ní around ibi tó bá sí iṣẹ́ ìyanu yẹn sì máa come out ìdí yẹn fún nǹkan tí àwọn wá nìyẹn tó bá wá sílé àwọn èèyàn máa benefit bí àwọn ará Èkó ti benefit àwọn ará ilé á wá benefit lẹ́yìn. Ó ṣe ni láàánú púpọ̀ ó dẹ̀ jẹ́ ọgbọ́n ọkàn fún gbogbo wa pátápátá wípé ikú bàbá wa ti Joshua yìí láti gbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ kò sẹ́ni tó ní àlàáfíà gbogbo wa la dààmú púpọ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ èló la fẹ́ kà nínú iṣẹ́ tó ń ṣe kátẹ́gùn sílé wọ́n wá kán ra páànù kán ra gi kán ra ṣó wọ́n gba òṣìṣẹ́ tákan ilé náà padà ní àwọn ilé míì bá ti dilẹ̀ ní àkókò gbogbo ìgbà tá a bá ti nílò ìrànlọ́wọ́ wọn náà máa ń wá lónìí nígbà táwọn olè ń dà wá láàmú gẹ́gẹ́ bí ohun tẹ́ ẹ sọ wọ́n ra hilos fún gbogbo ọlọ́pàá ní Ishi local government then wọ́n ra hammer tank then First Bank ní Ìkàrẹ́ tó rescue wa nípa àti sanwó àti gba owó gbogbo alamọ̀gbà tí olè bà báǹkì yẹn jẹ́ wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti lè jẹ́ kí báǹkì yẹn kó wà ńbẹ̀ ṣé àkókò ọdún ni tàbí scholarship tàbí iṣẹ́ tí wọ́n ń ṣe tí gbogbo wa ń rí tó ń jẹ́ ìdùnnú fún gbogbo àwa ọmọ Àkókò pátápátá torí kò sí ẹni tó bá wo Emmanuel TV tó bá rí pásítọ̀ Tèmítọ́pẹ́ Balógun Joshua tínú ẹ̀ ò ní dùn pé ọmọ Àkókò ni ó ṣe ní láàánú púpọ̀ ó jẹ́ ọgbẹ́ ọkàn fún wa wẹ́ Bíbélì sọ ó lá fẹ́ ọ ṣùgbọ́n fẹ́ Jésù fẹ́ ọ jù wá lọ láti jẹ́ ẹ̀rín ní kábíyèsí ọba Láyélúwà Sákìtì ìlú Àrígidì òun náà ti wà ní Èkó lórí ọ̀rọ̀ yìí àjọ lọ ní nígbà tá a gbọ́ pé àwọn Àkókò Youth Forum pé wọ́n fẹ́ ṣe ohun tí à ń ṣe lọ́wọ́ yìí ní kábíyèsí ní pé kí àwa máa bọ̀ ńlé torí kò yẹ kẹ́ ẹ débi kẹ́ má báyọ̀ àwọn sì wà lẹ́kọ̀ọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ lọ́sàn-án igun agbọ́ àwọn ìròyìn kan tó bà wá nínú jẹ́ púpọ̀ a ní ìdàtí háìdì kọ̀ọ̀kan fúnra wa bàbá wa tó kú yìí bàbá gbogbo wa ní tí ẹnìkan bá sọ pé ó jẹ́ ọmọ Àrígidì lóòótọ́ ló jẹ́ ọmọ Àrígidì bọ̀dì bàbá ló jẹ́ fún gbogbo wa lákòókò kì í ṣe nípa ti ọjọ́ orí ẹ̀ ṣùgbọ́n nípasẹ̀ àwọn iṣẹ́ tí ó ti ṣe àti ìwà tí ó hù àti ẹ̀mí ìkónimọ́ra tí bàbá yìí ní bàbá yìí jẹ́ aláàánú àti olùrànlọ́wọ́ gbogbo Àkókò pátápátá ẹ rí i pé bàbá yìí ní ìgbà míì akọ̀dédé máa rí wọn ló pín láìsí lọ sí north ó pín lọ sí east gbogbo south west but èyí tó ṣẹlẹ̀ ó yẹ Ọlọ́run jù wá lọ gẹ́gẹ́ bí ohun tí mo sọ a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ
bọ́tọ̀ ohun tí mo mọ̀ ni wípé ìròyìn tá a gbọ́ lọ́sàn-án yìí bó ṣe bà wá nínú jẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe máa bà gbogbo nínú jẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ dá mi lóhùn dáadáa ok ó ní àsàtìjẹta tí à ń ṣe meeting pẹ̀lú ìyàwó olóògbé yìí àti àwọn fámìlì ó tó jẹ wá lógún jù ní pé a ò gbọdọ̀ pàdánù lẹ́ẹ̀mejì títí bí Joshua bá kú tó yẹ kó sì kó ẹsẹ̀ kó ní. ohun tí à ń sọ ni wípé TB Joshua Àkókó ló ní Arigidi ni wọ́n ti bí ohun tí àwọn Arigidi ń fẹ́ àti ọba àti ìjòyè àti gbogbo ará ìlú àti ọkùnrin àti obìnrin àti gbogbo Àkókó lápapọ̀ àti gbogbo Àkókó lápapọ̀ àti gbogbo Ondo State òun ni wípé Ọlọ́run ti pe bàbá wa TB Joshua sọ́dọ̀ ṣùgbọ́n a ò fẹ́ kí wọ́n sin sẹ́kọ̀ọ́ a fẹ́ kọ́ gbòkú ẹ̀ wá sí Arigidi eléyìí ò kì í ṣe àdáṣe àwọn Ìkàrẹ́ ti ṣerú mistake yẹn I'm sorry Ìkàrẹ́ tó bá wà ń bí KNS member ni mí ńgbà tí bàbá wa St. Moses Olúmọládé tó kú wọ́n sin bàbá St. Moses Olúmọládé sí Òjòkòrò ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún Ìkàrẹ́ rí pé àṣìṣe ńlá ló jẹ́ wọ́n lọ wú òkú bàbá wa St. Moses Olúmọládé láti Òjòkòrò wọ́n wá sin sí Ìkàrẹ́ that is the medicine tó jẹ́ pé lọ́dọọdún every October 16 gbogbo KNS gbọ́dọ̀ pé sí Ìkàrẹ́ láti wá ṣe ìrántí bàbá wa St. Moses Orímọládé nígbà tí bàbá wa kì í ṣe bàbá wa TB Joshua bàbá wa Babalọ́lá nígbà tí ó kú wọ́n ṣàtìgbé òkú ẹ̀ lọ sí ìlú abínibí ẹ̀ bàbá wa Ọbádáre wọ́n gbé òkú ẹ̀ lọ sí ìlú abínibí ẹ̀ so gbogbo àwọn ènìyàn tó jẹ́ akọni bíi TB Joshua yìí tí wọ́n bá ti kú wọ́n máa ń gbé òkú wọn lọ sí ìlú abínibí wọn ni ǹjẹ́ ẹ fẹ́ kí TB Joshua yàtọ̀ lórúkọ kábíyèsí àti gbogbo Àkókó àti gbogbo Ondo State pátápátá lórúkọ His Excellency wa the governor of Ondo State arákùnrin Rótìmí Ọdúnayọ̀ Akérédolú a rọ̀ wọ́n àwọn ẹbí àwọn ọmọ olóògbé gan pàápàá àti ìyàwó wọn Àkókó àti Ondo State àti gbogbo àwọn ọ̀dọ́ àti àgbàlagbà a ò gbà kí wọ́n sin TB Joshua sí Èkó afẹ́kọ́ gbé TB Joshua wá sí ìlú Arigidi ẹ jọ̀wọ́ eléyìí ò kì í ṣe agídí kì í ṣe àròsọ ohun tó dùn wá là ń sọ a ò gbọ́dọ̀ pàdánù arákùnrin ilé ọ̀nà méjì ẹ jọ̀wọ́ ẹ̀yin ìjọba ẹ bá wa lọ́wọ́ sí àti gbé òkú ẹ̀ wá sí Arigidi tí wọ́n bá gbé òkú TB Joshua wá sí Arigidi àwọn ọ̀dọ́ ń sọ fún wa wípé gbogbo Federal Road tó bá wọ ìlú Àkókó a máa blọọkù ẹ̀. bí ọ̀rọ̀ náà ṣe ń dùn wá òun la ṣe ń sọ yìí even tí wọ́n bá gbé òkú TB Joshua wá sí Àkókó ọjọ́ tí a bá gbọ́ pé wọn ò ní gbé wá sí Àkókó àti ọmọ ilé ìwé ni o àti òṣìṣẹ́ ọwọ́ ni o àti òṣìṣẹ́ ìjọba ni o a ò ní jẹ́ kẹ́nikẹ́ni jáde débi àti lọ bí iṣẹ́ ní ọjọ́ náà tó bá wá rí bẹ́ẹ̀ a wá ń bẹ àwọn ẹbí àti arákùnrin Rótìmí Ọdúnayọ̀ Akérédolú the governor of Ondo State àti gbogbo àwọn ọmọ bíbí Àkókó tí wọ́n ní orúkọ tí wọ́n sì làmìlaka tí wọ́n ní agbára wọ́n bá wa pàrọwà sí àwọn ẹbí yìí pàápàá jùlọ kó pàrọwà sí ìjọba Nàìjíríà lápapọ̀ TB Joshua kì í ṣọmọ Lagos State ṣe ló lọ sí Lagos State Ọlọ́run dẹ̀ pé sọ́dọ̀ níbẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi tí ó ti ṣe à ń sunkún ẹ̀ torí pé àwa la mọ̀ bí tí ó ti ń ro wá lára fún ìdí eléyìí ẹ jọ̀wọ́ ẹnikẹ́ni tó bá ti ní agbára tó dẹ̀ ṣetán láti ràn wá lọ́wọ́ tó fẹ́ kí Àkókó kó ní ìtẹ̀síwájú tó fẹ́ kí ìlú Arigidi kó máa dàgbàsókè ẹnikẹ́ni yóò wù kó jẹ́ ẹ jọ̀wọ́ a fẹ́ ìrànlọ́wọ́ yín láti bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́ láti bá ìjọba Ondo State sọ̀rọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́ láti bá gbogbo ilẹ̀ Káàárọ̀-o-jíire sọ̀rọ̀ kí wọ́n ràn wá lọ́wọ́ kí wọ́n bá ẹbí TB Joshua sọ̀rọ̀ ẹbí ìyàwó àtàwọn ọmọ kí wọ́n jọ̀wọ́ abẹ̀ wọ́n kí wọ́n jọ̀wọ́ lẹ́ẹ̀kan sí abẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí kí wọ́n jọ̀wọ́
kí wọ́n gbé òkú olóògbé yìí wá sí Arigidi láti wá sin. Ohun tí gbogbo ọ̀dọ́ Àkókó ohun tí à ń béèrè fún nìyẹn. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ news a rí pé gbogbo àwọn lọ́balọ́ba Àkókó wọ́n jókòó wọ́n ṣe ìpàdé ibi tí wọ́n fẹnu kò sí ni wípé ọ̀fọ̀ yìí ti ṣe Àkókó ṣùgbọ́n ò fẹ́ kó ṣẹ̀wá àtàwọn àti ẹnu wa. Ìdí nìyẹn tí gbogbo àwọn ládéládé tí ń bẹ l'Àkókó tó fi ṣe ìpàdé wípé ohun kan ṣoṣo tí ó kù tí wọ́n lè ṣe fún wa láti fi rẹ̀ wá lẹ́kún láti fi rẹ̀ omijé wa nù láti fi nu omijé lójú wa òun ni wípé kí wọ́n gbé òkú bàbá wa TB Joshua wá sí Arigidi láti wá sí ẹ jọ̀wọ́. Bàtà bá délé wá ta sẹ́rù kalẹ̀. Àọ̀nù omijé wà nù. Àwọn pẹ̀lú àwọn mi wọn ò dáadé ògo. Àọ̀nù omijé wà nù. Bàtà bá délé àọ̀nù omijé nù kúrò lójú wa. Tí ayọ̀ dípò ẹ̀kún. Ayé ní ìpínyà wa. Bàtà bá pàdé rẹ̀ ní tẹ́ lókè ọ̀run. Àọ̀nù omijé wà nù. Àpò ní parajẹ́ bí aláìní retí. Ó dòwúrọ̀ làǹkìyàn TB Joshua. Súnre, súnre, súnre. TB Joshua afẹ́ oṣù gbọ́n Jésù fẹ́ ojú. Bó ṣe kúrò láàrin wa ó dùn ní yéyeye. Ṣá máa sùn lókàn àyà olùgbàlà títí dọjọ́ àjíǹde. TB Joshua. Súnre, súnre, súnre. Bẹ̀rẹ̀ ṣe rárá bẹ̀rẹ̀ rà. Ikú pa kọ̀kọ̀, omi àkọ́kọ́ dànù. TB Joshua máa sọ pé òun ò wàásù mọ́. Ikú yọwọ́ ẹ̀ nínú àwo tọ́ngọ́rọ́. TB Joshua sọ pé òun ò jẹun mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ nínú àwo tọ́ngọ́rọ́. Pápá ó ti kúrò láàrin wa ó dùn ní yéye. Wọ́n a ò rò kó ń ṣe sí. Ó dòwúrọ̀ ọjọ́ àjíǹde tá ó pàdé lẹ́sẹ̀ olùgbàlà. Pápá ó dòwúrọ̀. Súnre, súnre, súnre. TB Joshua. Igi gbogbo dorí kodò àwẹ̀ mi ṣe wẹ́pẹ́ ọjà. Ọ̀rọ̀ dùn rawọ́ lókè. Òṣùpá domi lójú rètérètè. Asọ̀rọ̀ débi wá rírí. Oníbọ̀ lójú àwa. Asọ̀rọ̀ débi wá rírí. Oníbọ̀ lójú àwa. Aláàánú gbogbo ayé ni kò mọ ẹ̀yà kò mọ àwọ̀ kò mọ ẹbí àbí ará sí ọ̀dọ̀ ó ń ṣoore pàápàá nílùú Arigidi. À ń wò báyìí tó bá máa tó ọ̀sẹ̀ méjì ló kan aláǹjẹṣu ní Arigidi. Ojúlé tójúlé ló máa gbé màálùú sí ká gbé ráìsì fún wa ká tún owó náà lù sílẹ̀. Wọ́n bí àná báyìí atẹ́gùn ń fẹ́ àwọn obìnrin sá síta níbẹ̀. Atẹ́gùn yìí yọ ọ́ o sínágọ́ọ̀gù ti kú o torí tó bá nílé ẹni tátẹ́gùn gbé ní Arigidi báyìí àfàìmọ̀ ni wọ́n fi lè tún ní ìrànlọ́wọ́ fún àwọn ọmọ iléèwé fún ìjọba pàápàá. TB Joshua á tún ra mọ́tò àárà fọlọ́pàá á rà fún á ṣe sílé ìwòsàn á ṣe fún àwọn ọmọ iléèwé ó ṣoore fún wa ò kì í ṣe Arigidi nìkan ló ti ṣe
ẹni tó bá dé Church of All Nations church wọn ní Ìkọ̀tún Ìgbè á mọ̀ pé gbogbo àgbáyé ló sì pàdánù ẹ̀. ẹ ṣe kọ́ ni màá jẹ́ kí ni ẹ̀kọ́ kan àti ti ẹ̀kọ́ láti ara wa bàbá wa àti Joshua. ẹ̀kọ́ tèmi rí kọ́ ni wípé ó dùn wá pẹ́ mi wọn o ṣùgbọ́n ó gbé ayé wọn bẹ́ni pé wọ́n mọ̀ pé wọn ò ní pẹ́ kú. gbogbo àwọn nǹkan tó yẹ kó fọwọ́ kan ó wà lára nǹkan tí ó fi dùn wá lọ́kàn wípé kọ́lọ́run jẹ́ kán gbé fún wa torí àwọn iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ṣe ní new site tí wọ́n ń gbìyànjú láti develop lọ́nà òkè àgbẹ̀ tó bí a tourist center á dẹ̀ tún fa àwọn èèyàn wá láti ẹ̀dí wá mọ ìlú ta bí bàbá wa náà sí. ó ti gbìyànjú ìwọ̀nba tó ti lè ṣe ó ti ṣiṣẹ́ àánú ó dẹ̀ ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Jésù Kristi.